sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Alágbàfọ̀ kan ìbómi sọ̀tá ayé ò ní bínú rẹ̀ ò ní tójú lẹ̀ mọ́lẹ̀. Ọláìdé kò sí bó ti wù kó pẹ́ láyé tó ò ní ṣáájú àwọn òbí rẹ̀ rọ̀rùn alákejì. Wọ́n ti mọjọ́ òbí rẹ̀ wọn ò ní mọjọ́ kú rẹ̀ lọ́la bàbá lókè. Ilẹ̀ o ọmọ olórogún àdódó ọmọ àsùnbóyèjì ọmọ ògbénú gbóyìnbọn ọdẹ ọmọ báàrígún àgbọ́dọ̀ ṣẹbọ báàrákàlà àgbọ́dọ̀ sòrò ọmọ awóró wàrà ọkọ̀ dúdú yúnyún ọkọ̀ pupa lóde ọ̀gọ́ta ọmọ òkè fún wọn dábàá níbèṣe ilé ọmọ má fẹ́ mo fẹ́ tán ó dápọn ọmọ ọ̀pá ńlá tí sojú omi kẹ́rin-kẹ́rin ọmọ igi ńlá tí sojú òkun yanranyanran ọmọ olórogún àdódó ọmọ oníjẹgi ọ̀pá-aró ọmọ ebúlá tí sọ̀pá ń kẹ́sẹ́ ọmọ òróbìnrin ṣàjànà orò ọmọ kú ńlá tí ń pẹja pupa ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Kúdírát Àṣàbí gbogbo wọn náà ní mọ̀ kí ọ wípé ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Kàrímù Àdùkẹ́ wọ́n lọ́dọọdún làárọ̀ rógbó wọn ló sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí i. Kọ́lápọ̀ ẹ̀gbọ́n rẹ ní mọ̀ kí ọ gbọ́dọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ Haúsá ọdọọdún làárọ̀ Mọ̀bọ̀.